Happy birthday to you. Emi ase ku boy. Omo ti ja do la mi be lu ni. Mo da ti mi so la wa fi mi. O ku ri le adija. Aya ta ki mo de mi. Happy sister birthday. Emi ase ku boy la agbara lu. Lọ́wọ́ lọ́mọ pẹ̀lú àlàáfíà ara igba ọdún ọdún kan ni ìwé yìí lọ́dún tó ń bọ̀ kí n pé dúpẹ́ ṣe ọmọ tá a rúnà mú délò lọ́mọ ti gbàdọ́lá ọmọ tá a ṣe ní lóde ẹ̀kọ́ tó ti lé ẹ̀kọ́ lọ́lọ́ tá a wà abọ́talájà rìsì káàtùmọ̀ ayálé lákùnrin ìbàdàn tó ṣèwọ̀ ẹgbọn tó lù amú ìwà mi ọmọ ti jàdú ọlá bàbá mọrọ ohun kejì adimu ìwà bàbá tá a dùlà sí ìṣe mi ajáde ìjàtùmí orí tó kẹ ẹgbọn mọṣálẹ wà lamẹríkà mi aya fàṣùmí pásítọ mọṣálẹ wà lamẹríkà mi ó láyé tó wà sí ohun kéwà ó orí tó kẹkọọ ràátù ẹgbọn dé tó kún un bọ mi ó bàbá débi sí bàbá tóbi lọ bá a sì mí mi ọlọrun ti jàdọlá ẹgbọn àbí kẹyìn lónìí àdìjà abúrúdú wa sí adìlàgbọjà ókú òbí gbogbo mo ti ṣọlá mi àrùnà wọn ní kí ẹ pé kọńkà tún lè ṣọrọ ẹ wọn nígbà ọdún ọdún kan ni kẹlẹ yìí má ṣe ìjà ṣe mọ lágbàrá lọrùn ọba ájú wá sí omi ebi tó fi máa.